bawo ati to obi odun melo ti e ti wa lori oyeye sa adugbe la do lo ko ye ti mo ti ye ye a ma lo ti 15 years. Wow. Kila awon challenges te te ri ki te ni awon nko adunu to ti wa be gege be ladies and gentlemen, this is the Awishe of Ojebuland High Chief Mojid Adioye Ogumefun. Thank you very much, sir. Gẹ́gẹ́ bí mo ti gbọ́ agbọ́ pé ẹ máa ṣe ọdún ifá yín ní láti kẹ́ mọ́ mi rétí ọdún ìṣẹ̀ṣe ní ilẹ̀ Adúláwọ̀. So ẹ pé ẹ invite àwọn èèyàn kẹsọ fáwọn tó ń wò wá nílé nísìnyí ìgbà tí ẹ máa ṣe ní ọdún yìí. Àdúrà wa gba ni ọdún yìí a ṣe mọ̀. Ọdún 2022 yà ni bí ti a ṣe mọ̀. A máa bọ́ sí 23 ayọ̀ náà la máa fi bọ́ sí ibẹ̀. Ti bí ó tayọ̀ la máa fi ṣe. Àmì rí dàmú. Ọdún ipa ó jẹ́ dandan bí ọdún Mùsùlùmí ni àti bí sá. An exclusive from Odogbolu Splash. Kábíyèsí o. Speaking with the Awishe of Ojebuland. Okay, sir, ẹjẹ́ ká mọ̀ yín, sir, ká mọ orúkọ yín pẹ̀lú oyè yín. I wish you a good night. I wish you a good night.